who are in my network. Be revived, be transformed, and be an overcomer. The Bible says, who is he that overcometh the world? But he that believeth that Jesus is the Son of God. Listen carefully. Every child of God, if you can believe in the Son of God, you are an overcomer. You are a victorious being. You are a victorious. You are a victor. I prophesy in the name of Jesus, the battle of life will not conquer you. The battle of life will not conquer your children. The battle of life will not conquer your husband. The battle of life will not conquer your wife. Somebody said, I am victorious. Sit down upon your enemy. Anytime you approach God's presence, you should know that you are entering into a battlefield. You are entering into a battlefield. You are going to fight the devil. You are going to fight the flesh. And you are going to fight the world. The world will not want you to go. The flesh will not want you to go. Sin will not want you to go. The devil will not want you to go. You are the one that will stand on your feet. And I will say, I am going to go. I won't let the devil to stop me. I won't let sin to stop me. I won't let the flesh to stop me. I won't let the world to stop me. If anyone is going to manifest glory, you must know that you have entered into a battlefront. The Bible says the battle is not yours, but the battle is of the Lord. He will fight your battle. Can I hear a better amen? Are you alive this evening? Say, the Lord will fight my battle. I can't hear you. Say, the Lord will fight my battle. Say, the Lord will fight my battle. Say, the Lord will fight my battle. Somebody's on fire. Solomon, Song of Solomon, chapter 2. Are you in the house? Chapter 2, verse 15. Song of Solomon, chapter 2, verse 15. Take us the foxes, the little foxes that spoil the vines, for our vines have tender grapes. Tonight, I am sharing from the topic that says, protect your glory. I want to talk to somebody here tonight. It is not enough for us to be praying. We need to pray from the side of knowing. Thou shalt know the truth, and the truth shall set you free. Protect your glory. Anyone under this voice that you know that you are carrying a glory, you must be ready to protect that glory. Otherwise the glory will not manifest. There are three personalities that are interested in glory. Number one, God is interested in glory because he is the creator of glory. Number two, the devil is interested in glory because the devil will not want that glory to manifest. Number three, you are interested in that glory because there is no one that does not want to manifest. So if truly you know that you carry glory and you want to manifest glory, you must protect it. You must protect it. Glory can be protected. It can be guided. It can be fulfilled in life. Glory can speak out. Because glory has a voice. Glory can manifest. And also glory can be hidden. Glory can be kept. Glory can be damaged. Glory can be terminated.
Glory can be cut short. A lè gé ògo kúrú. So many things can happen to glory. Ọ̀pọ̀lọpọ̀ ló lè ṣẹlẹ̀ sí ògo. But if you have this glory in your Ṣùgbọ́n life, tí wọ́n bá ní ògo láyé rẹ. and you know that you have glory, O sì mọ̀ pé o ní ògo. and you want to really manifest glory, Fẹ́ gbé ògo jáde. then, Bákan náà. then, Síbẹ̀. nítorí náà, Because of this. then, Torí náà. you must protect your glory. O gbọ́dọ̀ lè dáàbò bo ògo rẹ. You must make your glory a tamper-proof, O gbọ́dọ̀ jẹ́ kí ògo rẹ kó má ṣe fọwọ́ kàn. that nobody will be able to touch it, Kí ẹnikẹ́ni tó lè fọwọ́ kàn. that no devil will be able to touch Kò it. sí èsì tó lè fọwọ́ kàn. So you must protect O it. gbọ́dọ̀ dáàbò bò ó. Because anything that you protect Ohun tó bá dáàbò bò. is preserved. O ní a tọ́jú pamọ́. When you don't protect it, Tó o bá dáàbò bò. it cannot be preserved. A ò lè tọ́jú ẹ̀ And when pamọ́. it's not preserved, Tí a bá tọ́jú ẹ̀ pamọ́. it cannot Kò lè manifest. farahàn. In this year 2021, Lọ́dún 2021 as yìí. the Lord liveth, Bí Ọlọ́run ṣe ń bẹ. and as the Spirit liveth, Bẹ́ẹ̀ ni wà bẹ́ẹ̀ kan náà. someone under this voice, you will manifest like fire. Nípa iná. I can't hear that amen loud enough. I say you manifest like Ògo rẹ̀ á fire. fọ̀rọ̀ nípa iná. In the place where we're at, Níbi tí a kà the yìí. Bible says, Bíbélì sọ wípé. take these little foxes, Mú àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kékeré yìí kúrò. arrest them, Mú wọn. take them away, Mú wọn kúrò. so that they will not destroy the vine. Kí wọ́n bàbá ba àjàrà jẹ́. Because the vine is blossom, Torí àjàrà yẹn ó máa mú èso tó pọ̀. the vine is fruitful. Àjàrà yóò mú èso yóò so èso tó pọ̀. Foxes can destroy vines, Kọ̀lọ̀kọ̀lọ̀ lè pa àjàrà, ó lè bàjẹ́. and that's the reason why you must understand this message tonight before we get into O gbọ́dọ̀ prayer. ní òye nípa ìṣiṣẹ́ ìránṣẹ́ aláìní. So, number one that I'm going to talk about under this topic, protect your glory, Ohun àkọ́kọ́ tí màá kọ́ sọ nípa kí dáàbò bo ògo rẹ is dealing with little foxes dídójúkọ àwọn kọ̀lọ̀kọ̀ kéékèèké that destroys the vine. tí ó ń ba àjàrà jẹ́. Sin is a cankerworm Ẹ̀ṣẹ̀ jẹ́ jẹjẹrun that eats up glory. tí ó jẹ ògónú. I'm going to give you 3 examples, Màá fún yín ní àpẹẹrẹ mẹ́ta. and of course, I've been giving you examples since the program began. Èmi ó sì máa fún yín ní àwọn àpẹẹrẹ tó I pọ̀. have been giving you Mo examples ti fún since yín the program àwọn began. àpẹẹrẹ káàkiri But bẹ̀rẹ̀. tonight, Ṣùgbọ́n lẹ́sẹ̀ lónìí, I just want to give you 3, mo fẹ́ fún yín mẹ́ta péré. and I'll talk about it. Màá sì sọ nípa rẹ̀. Then we continue. Á sì tẹ̀síwájú. Number 1, Ìkíní, we have Judas Iscariot. àní Judas Iscariot. Something ate his glory. Ohun kan jẹ́ ògo rẹ̀ run. Little foxes. Kọ̀lọ̀kọ̀lọ̀ kékeré. Some things that you commonize. Ohun tí a kò náání. Some things that you don't even see that this thing is important. You Ohun tí a commonize it. kò tiẹ̀ jẹ́ kankan. That eats up the vine. Tí ó jẹ kọ̀lọ̀ tó jẹ àjàrà run. In John chapter 12 verse 40. John chapter 12 verse 4. Ìwé Jòhánù orí kejìlá ẹsẹ̀ kẹrin. John chapter 12 verse 4. Ìwé Jòhánù orí You, kẹrìnlá from verse 4 to 6. ẹsẹ̀ kẹfà. You see the story there. Àrítọ̀ níbẹ̀. There's a story of a woman that broke this alabaster box, Tó fún pour ointment on Jesus, tó da òró lé Jésù. and the Bible Bẹ́ẹ̀ni says, sọ wípé. Judas said, Judas sọ wípé. he said, no, this thing is too costly. Kíní ìṣe iyebíye púpọ̀. Why don't you allow us to sell this thing? Kí ló sọ pé kó yábá tà Then á? we distribute to the poor. A sì wá pé fún And àwọn. Jesus said something. Jésù sọ He wípé. said, this man, Pé he arábìnrin. was saying what he was saying, Ó ń sọ nípa tó sọ. not because he loved the poor, Nígbà ó fẹ́ràn àwọn not tó- because àwọn he tó was ní. a giver, Nígbà tó fún ni not tán. because he was a compassionate Bẹ́ẹ̀ni tó person, ní àkáàdú. but because he was a thief. Torí pé ó jẹ́ olè. Because he's the one that hold the bag. Torí òun ló gbé He àpò can dání. steal from me. Ó sì lè jẹ owó He nínú can rẹ̀. steal from Ó lè me. jí nínú rẹ̀. Do you know? Dẹ̀mọ̀ wípé. For Jesus to confirm, Bí Jésù lè fìdí rẹ̀ múlẹ̀ pé. that means Pé ó túmọ̀ sí that pé. man has been stealing from the church box. Ó ti ń jí owó láti inú àpò ìjọ. He has been stealing, Ó ti ń jí díẹ̀díẹ̀ tẹ́lẹ̀. and Jesus knew, Jésù sì mọ̀. because there's nothing that happens without him knowing. Torí kò sí ohun tí ó ṣẹlẹ̀ He's Jésù the nínú. omniscience God. Òun ni ẹni He ọdún knows Ó sì everything. mọ ohun gbogbo. So this man was a thief, Arákùnrin jẹ́ olè. and guess what? Ẹ sì wá rí. He was in the crusade team of the Lord Jesus Ó Christ. sì wá wà ní àwọn ìgbìmọ̀ ìsọjí Jésù Kristi. He was in the crusade team. Ó wà ní He ìgbìmọ̀. goes with Jesus to wherever he Ó goes. sì ń bá Jésù lọ síbi kí Jésù bá Wherever lọ. Jesus sleeps, he sleeps. Ibi Jésù bá sì lòun ó sì sí. Whatever he eats, he eats. Tí Jésù bá jẹ lòun òun jẹ. Whatever Jesus do, he eats. Tí Jésù bá jẹ lòun So máa jẹ. he follows Jesus wherever he Ó tẹ̀lé went. Jésù lọ síbi kí tó bá lọ. But he was a thief. Síbẹ̀síbẹ̀ olè. And so he has been stealing. Ó ti ń jí tipẹ́tipẹ́tipẹ́. And that thing was devouring him. He didn't know. Kíní yẹn tí wọ́n ń jẹ díẹ̀díẹ̀. You know, sometimes when we begin to deal with devourer, we talk about all those Ajẹniru. things that is dealing with our finances, Tó ń jẹ́ pẹ̀lú dealing àwọn with this. oko But wa. we never thought of A ò nílò dealing nípa with those devourers that devour glory. àwọn kan tí ó ń jẹ ògo wa. So that thing has been eating his glory Ó ti ń jẹ ògo rẹ̀ díẹ̀díẹ̀. gradually. Díẹ̀díẹ̀. He didn't know. Kò mọ̀. He didn't know. Kò
Kò mọ̀. He didn't know. Kò mọ̀. He didn't know. Kò mọ̀. He didn't know. Kò mọ̀. He didn't know that it was melting. Kì í sì mọ̀ pé òun ti ń yọ́ lọ. It was melting. He didn't Ó know. ti ń yọ́ lọ díẹ̀díẹ̀ kò mọ̀. He didn't know. Kò mọ̀. Until one day, Kọ́ wá jọjọ́ kan. that thing caught up with him Kìíní ẹ̀ wá gbà and mú. cut off his Ó head. sì gé orí rẹ̀. And his bishopric, his apostleship Ohun tí ó- was given to another A sì gbé fellow. fún ẹlòmíràn. Was given. A sì gbé fún ẹlòmíràn. Listen to me. If you don't fulfill glory, Tí o bá God Ọlọ́run has the right to cut you off. Ọlọ́run ní àṣẹ láti lè gbé ọ kúrò láti gbà kúrò lọ́wọ́ rẹ. I'm still coming. Mo sì ń bọ̀ wá So you need to understand A that gbọ́dọ̀ ní mọ̀ pé Judas Iscariot, Judas Iscariot the little foxes kọ̀lọ̀kọ̀lọ̀ kékèké that he overlooked. tí ó fojú tẹ́bẹ́lú. Let me quickly do this business now. Jẹ́ kí n sáré ṣe business okòwò Jesus is yìí. a powerful God. Jésù jẹ́ alágbára. Nobody can arrest Kò him. sẹ́ tó lè mú. Let me sell him and dupe them. Let me 419 them. Let me Kí 419 sáré gbá wọn, them. He sáré didn't gbá know wọn. that he was trying to 419 in his own glory. Kò mọ̀ pé òun gbá ara rẹ̀ pẹ̀lú òkú ara rẹ̀. He was so covetous. Ó ti lójú kòkò tó pọ̀ The jù. spirit of stealing was in him. Ẹ̀mí ò lè sì wà nù And rẹ̀. so that thing killed his glory. Òun náà ló sì pa I òkú pray rẹ̀ for lọ. someone in the house. Mo gbàdúrà ní In the abẹ́lé. name that is above every other Lórúkọ tó name. ju orúkọ lọ. Every little fox is in your life. Gbogbo kọ̀lọ̀kọ̀lọ̀ kékèké In the láyé life of rẹ̀. everyone under this voice. Lábẹ́ òun yìí. That might want to eat up the glory. Tó fẹ́ jẹ òkú I rẹ̀. command the power of God to subdue them. Amen. In the name of Jesus. Amen. Do you know one thing? Ìjẹ́ mọ̀ kan pé There are some people, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà. whatever they have, they are not satisfied. Ohun gbogbo tí wọ́n ní kò tẹ́ wọn lọ́rùn. They are so covetous. Wọ́n ní ojú kò tó pọ̀ jù. When they see someone with a new clothes, they say, Tó bá ah, dá aṣọ tó I tẹ̀ would like ìwọ̀. to I would like to buy this thing. Ó yẹ kí n lè rà. Mo fẹ́ rà á. When they see someone using this, ah, I like it. Mo fẹ́ràn rẹ o. Well, there is nothing wrong in admiring Mo something. sọ láti máa. You can admire, O lè wọ̀ ọ́. but you can admire and not being covetous. O lè wẹ̀ kó o má sì sojú kòkòrò sí. Covetousness want to get everything that he sees. Ojú kòkòrò túmọ̀ sí pé gbogbo tó bá ti lo gbọ́dọ̀ mọ́ rí. If you are tó gbọ́dọ̀ bá rà. covetous, you can't do business. Tó o bá jẹ́ ojú kòkòrò o lè ṣe bísínẹ́sì. If you are covetous about clothes, you can't sell clothes. Tó o bá Otherwise, jẹ́ ojú kòkòrò nípa aṣọ. every clothes that come out, you'll be Tó bá cutting, aṣọ tó bá rà. you'll be sewing, Ló máa máa and you'll be wearing Ló it. máa máa wọ̀. And while you are doing that, the business will be going down. Okòwò á sì máa lọ Maybe bẹ̀. is this one now? Kékeré ni. 3 yards. Ọ̀pá mẹ́ta péré. You take it. O ti gbà á. Another 3 yards. Ọ̀pá mẹ́ta. You take it. O ti tún gbà á. You don't O mọ̀ know. wípé As you're taking it, bó ṣe ń mu. the business is going down. Bí okòwò ẹ̀ It's going lọlẹ̀. down. Ó lọlẹ̀ díẹ̀ It's díẹ̀. going down. Ó lọlẹ̀ díẹ̀ If you díẹ̀. are covetous, Tó o bá wá lójú kòkòrò. there are some things that you can do. Àwọn kan wà tó o ní lè ṣe. Let me go to number 2 because of our time. Jẹ́ kí lọ sí nítorí àkókò wa. Samson, Samsoni a mighty man. ọkùnrin I told alágbára. us last week Mo sọ fún ẹ lọ́sọ̀rọ̀ kọjá that pé in the land of Israel, when they are Ilẹ̀ selling, Ísírẹ́lì. people, tó bá ta àwọn they sell ènìyàn. them by their age. Wọ́n tà wọ́n nípa ọjọ́ orí wọn ní. Joseph was sold Ata Jósẹ́fù for 20 pieces of silver. fún sẹ́kẹ̀lì ogún. Then this Jesus Christ was sold for 30 pieces. Ata Age. torí ọjọ́ He orí was 33 ọkùn. Joseph was 17. Joseph So was 17. they approximate it and Wọ́n set ti it papọ̀ up. wọ́n sì Now, máa tà á. but this man, Ṣùgbọ́n arákùnrin yìí. because he was the strongest man of all ages apart from the Lord Jesus Torí Christ, òun nìkan ní ẹni alágbára ju ti Jésù. he didn't pray, Kò gbàdúrà rí. Kò gbàdúrà. yet he carried power. Síbẹ̀síbẹ̀ ó gbé agbára dání. He didn't fast, Kò gba àwẹ̀ rí. he carried anointing. Ó gbé ìfàmóyàn. But listen to me. Ṣùgbọ́n pápẹ́ léyìí. The lords of the Philistines, they knew the Àwọn weight of this man. àwọn ọba ti Fílísítìnì wọ́n mọ irú ẹni tó jẹ́. They knew that this man is so loaded, costly. Wọ́n mọ̀ pé ó kún pẹ̀lú ògo. We are not going to sell him by his age. A ní ìta torí ọjọ́ rí rẹ̀. Because if you want to do that, Tàbá fẹ́ ṣe léyìí. this lady might not Arábìnrin lè má gbà. agree. Ó lè má gbà sí wa So lẹ́nu. we are bringing unto you, Àwọn lady, àbúwá fún ọ. Arábìnrin 11,000 pieces of silver 11,000 pieces of silver. each of them. Ọ̀kọ̀ọ̀kan nú wọn. 5 makes Àwọn márùn-ún tó 55,000 jẹ́ bí pieces of 55,000 silver. ṣẹ́kẹ́lì. I don't know how many percent I'm going to call that. Mi wá lè sọ bí The percent is even beyond 100%. ó ti ju ìdáhùn ọgọ́rùn-ún lọ. It's beyond it. Ó ti jù lọ. Because of the importance of this man, Torí the ìwúlò weight rẹ̀. that he carries, Ohun tó gbé dání. the power that he carries, Agbára tó gbèrú. and he was sold off. Let me tell you something. Ilé ìsọ̀kan fún yín. His own little force is sexual immorality Ó kàn ṣubú sí àgbèrè. that ate him up. Òun ló jẹ́ ẹrù. Look here, in 1 Corinthians chapter 6, Ní ìwé Kọ́rìntì orí kẹfà. verse 15 downward, Ẹsẹ̀ the karùn-ún-dín-lógún. Bible says, Bẹ́ẹ̀ sọ wípé your body is a member of the body of Christ. pé àpò ara wa jẹ́ ti Kristi. And as a child of God, Gẹ́gẹ́ bí ọmọ will Ọlọ́run. you not give your body, which is the member of the body of Christ, Ó to wá- an harlot? Ó wá fi àgọ́ ara And in tó verse jẹ́ ti 16, Kristi 17, fún- it says
says, anyone that is joined with an harlot is one flesh with that harlot. ẹnikẹ́ni tó bá ti sopọ̀ mọ́ àwọn ẹni tó ṣàgbèrè ó jẹ́ títí wọn. So anyone that is joined with the Lord is one spirit with the Lord. ẹni tí a bá ti sopọ̀ mọ́ Ọlọ́run ó jẹ́ ẹ̀mí kan pẹ̀lú Ọlọ́run. So when you have sexual intercourse with somebody, you are in one flesh with that fellow. ó ti wà pẹ̀lú ara pẹ̀lẹ́ So náà. if you have slept with, with 7 people now, tó bá ti wá bá èèyàn méje sùn papọ̀. then you have joined yourself to 7 people. ajẹ́kó ti sọ ara pẹ̀lú àwọn méje. Then once you have joined yourself with somebody, tó bá wá sọ pẹ̀lú èèyàn kan. if you are operating at 70% before, tó bá ṣe ní ìdá ọgọ́rùn-ún. 70% of battle, 70% pẹ̀lú and agbára. the other one 60% of battle. pẹ̀lú ogun. By the time both of you meet, tẹ bá papọ̀ then you méjèèjì. come to the same level of battle. ẹ wá sí. You share battle from this one. wàá gbà láti ogun You àkọ́kọ́. share problem from this wàá one. gbà láti ṣòro You kejì. share from this one. Wàá gbà láti So àkọ́kọ́. as many that you have slept with, you have shared their Àwọn body. tó bá ti bá You have ṣe shared ti their gba problem. ògo, ó ti gba And so you now go load. You are not going with loads of problems and battles. wàá wá máa gbé ẹrù ọ̀pọ̀lọpọ̀ ogun. At the end of the day, you say it is one witch in my father's house that is eating my lẹ́yìn glory. ọ̀rẹ́ wàá máa gbé ògo àjẹ́ kan ní. You are the one. ìwọ kankan ló You fara. must deal with that little foxes. I told you o gbọ́dọ̀ dojúkọ àwọn kọ̀lọ̀kọ̀ that this I kékeré. want to dig deep so that you understand kí a bá lè níyànjú what glory is all about. ohun tí ògo jẹ́. The Bible says sọ pé in Romans chapter 3 verse 23 Rómù orí kẹta. that all have sinned and fall ló short. ti ṣẹ̀ ló ti So kùnà. what can cause short ó tá glory tó ti kùnà ògo. is sin. ó ní ẹ̀ṣẹ̀. So Samson, Samsoni look here, ẹ wo bí. look here. ẹ wo bí. Let me tell you this thing. àwọn kankan. Delilah really loved Samson. Delilah fẹ́ràn dá Samsoni. Forget. ẹ̀já pẹ̀. But when she saw money, ṣùgbọ́n àti orí owó. somebody say kudi. ẹ sọ pé owó. I can't hear you. owó. Say kudi. ẹ sọ pé owó. Say go. When she saw àti money, orí owó. it's better to go for this money. ó dá kakú tẹ̀lé owó lọ o. Let me lose this. After I'm going to get another màá person. sì turẹ́ lòmíì. And when the Lord was saying that you shouldn't marry from the Philistines, you shouldn't go and have a friendship with láti them, ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn. Samson wasn't listening at all. You Samson know, ò gbọ́. he was a Nazarite. ó jẹ́ Násárẹ́tì. And check the scripture. There are Nazarite vows. àwọn òfin kan wà nípa And Násárẹ́tì. he broke all the Nazarite vows. gbogbo òfin àti májẹ̀mẹ̀ ló fọ́ ló bàjẹ́. As a Nazarite, gẹ́gẹ́ bí ọmọ Násárẹ́tì. you must not go in with an harlot. o gbọ́dọ̀ bá àwọn He went in with an harlot. ó lọ pẹ̀lú rẹ̀. Now, as a Nazarite, you must not touch a dead thing. Anything that is dead. He touched dead thing and he brought out honey. ó mú oyin jáde láti tó ti kú. When he was given to his parents, he didn't tell them that this is a dead lion that I brought this and òun ni mo ti this mú is jáde wá o. because the father and the mother told him that these are things that you mustn't be doing. These àwọn are kan things tó that you gbọ́dọ̀ máa must ṣe be lélẹ̀ doing. táwọn bàbá rẹ̀ ti sọ fún. Little foxes. àwọn kọ̀lọ̀kọ̀ So kékèké. while you are dealing with that, you are protecting your glory. tí o bá ti ń dojúkọ wọn ò ń dáàbòbò rẹ And ní. if you are not protecting your glory, tí o bá dáàbòbò then the rẹ. glory is not preserved. ajẹ́gbòbò rẹ̀ à lè tọ́jú You rẹ̀. need to understand that. Ọgbọ́dọ̀ When you yóò get yẹ. back home, you can read Judges chapter Ìwé 13, onídàájọ́. chapter 14, chapter 15, chapter 16. Oníkàlùkù 4 chapters, you Àwọn- see the story of Samson there. àríkàn Samsoni. You see it there. àríkàn Samsoni Let's go bẹ́ẹ̀. because of time. Yes, for And that's the reason why ìdí nìyí. you must be wise. o gbọ́dọ̀ gbọ́n. When they tell you, tó bá sọ fún this thing don't do it, nǹkan ìmá ṣe. and you are disobeying, o sì wá ń sàkọrọ. don't worry, má wọrí. you are eating up your glory. ògo rẹ ló ń jẹ lọ A díẹ̀díẹ̀. lot of people are eating their glory today and tomorrow there's no glory again. àwọn kan wà wọ́n ti ń jẹ ògùn láti sí tó bá wà lọ́la A kò lot lọ́wọ́ of people lóko. are just empty. àwọn kan ti wà lófìfo There is báyìí. nothing in them again. Kò sí ohunkóhun Because mọ́. they are, I had this last December. bàbá gbọ́kàn ní last I December had tó this kọjá. last December. bàbá That somebody posted ẹnìkan ó pe sí ojú afẹ́fẹ́. that come and collect nkondu and lose your nkonshu. Hello, did you hear me? ṣe gbọ́ mi. Come and collect wàá nkondu gba nǹkan ọdún. and lose your nkonshu. and lose your period. And when I heard that one, I said, "Wow, this is revelation." eléyìí ìfihàn lélẹ́yìí o. Hello, somebody. A lot of people ọ̀pọ̀lọpọ̀ àwọn in the ènìyàn. name of mo gbọ́dún lọ, I'm coming, mo gbọ́dún lọ, I'm mo going for gbọ́dún lọ, Christmas. mo I'm going gbọ́dún, out for and the Christmas. glory was disappearing. Ògo sì The pòórá. glory was disappearing. Ògo ń lọ. The glory was, Ògo ń lọ. Valentine is around the corner, you know. ó ti wà báyìí. Valentine is around the corner. valentine ti wà lọ́nà There are báyìí. some people on that day they will lose glory. wọ́n á sọ ògo nù lọ́jọ́ The náà. devil has positioned those days so that he will be able to snatch glory from people. Snatch glory. ó ti pèsè Snatch àwọn ọjọ́ glory. láti já ògo gbà. láti já ògo gbà. Snatch glory. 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 láti já ògo gbà. I pray for you. mo gbàdúrà fún ọ. May your understanding be kí ìrẹ̀ upon kó sí. in the name of Jesus. Amen. So when they tell you this thing, don't do it.
and you are doing it. tó sì ṣe. Go ahead. Tẹ̀síwájú. Congratulations. Oko You know oríire. what you are doing. Ìjọba kan tó You are ṣe. eating your tomorrow's glory. oúnjẹ You are ògbọ́n eating it ọjọ́ today. rẹ̀ o ti ń jẹ láti sìn. Number 3, because of our time. Ìkẹta The torí third àkókò example. Esau. Esau. Was a glutton. ó jẹ́ Esau was a oníjẹkújẹ. glutton. oníjẹkújẹ. He eats anything. Anything comes. ohun gbogbo ló lè There are jẹ. some people, a ní àwọn kan. when they hear that there is a party tó máa somewhere, gbọ́ pé somewhere, àríyá kan wà níbì kan. they are going on. wọ́n lọ. I'm a big they lady. will put their head here. they are going. There are some people that they will go to party. wọ́n á lọ sí party. When they get to party, tó bá débẹ̀. after they have served them, lẹ́yìn pàtó they will collect another one. wọ́n tún gbà mí. They will collect for the unborn child, the Wọ́n gbà fún ọmọ pregnancy. tí wọ́n ti They will bí. collect for the baby. tó wà They will lọ́wọ́. collect for their friend. wọ́n gbà fáwọn ọ̀rẹ́ wọn. An empty seat. Ayé Nobody òkùnkùn. is sitting there. Kò sẹ́ni They lójú will say bẹ́ẹ̀ o. somebody is sitting there. Wọ́n ní ẹ̀kọ́ They wà will bẹ́ẹ̀. collect. Wọ́n gbà. All because they want to gather food. tó kó fẹ́ kó papọ̀. And they will buy nylon. wọ́n wá ra nylon. And they pour food there. wọ́n á sì tó oúnjẹ They sí. carry home. wọ́n á sì gbé lọlé. Luton. oúnjẹkújẹ. The younger brother to Esau. àbúrò Ísáù ni lẹni náà. Jacob said, Jacob sọ wípé I can't give you this porridge just like mi ò that. lè fún ọ lásán bẹ́ẹ̀. You must pay a price. o gbọ́dọ̀ lè He sọ said, what do ìdílé you kan. want? kí ni o He tó said, fẹ́. I want your birthright. Mo fẹ́ Say òkú birthright. tirẹ̀, òkú What tirẹ̀. is that to me? Kí ló wà? I beg take. gbà lọ́wọ́ mi I beg jọ. take. gbàgbàgbà. I am hungry. ebi ń parí I gan. am hungry. ó ń parí gan. I am desperate. Hungry. ó ń kò gbẹ. You know, a lot of people, they lost their glory because of handsets. àwọn kan sọ̀gbọ́n torí ti. Because somebody bought you ẹ̀rọ an àgbẹ̀kan. handset, torí ẹ̀kan ra and handset so fún ọ. your brain is off. ọpọlọ rẹ sì ti kú. It's even off, not dead, off. Ó ti Ó lọ. fò dànù. Losing glory. ó sọ kónú. Anyone that is void of glory should go and die. ẹni tí kò bá ti ní ògo kó lọ kú. Because it's not worthy to be living. torí kò yẹ láti máa gbé. By the power of the Holy Spirit. ìgbàgbọ́ ẹ̀mí mọ́. I pray for someone under this Gbogbo voice. àti lábẹ́ òun yìí. Every glory that has been stolen from gbogbo you tá a ti jí lọ́wọ́ rẹ. shall be restored to a ó rí now. o padà. Let your amen roll like thunder. Amen. Let your amen roll like thunder. Amen. In the name of Jesus. Amen. Say that. ẹ jókòó. Number 2. ìkejì. How do I protect my glory? báwo ni bí ó ṣe dáàbò bo ògo mi. Deal with that little fox. Deal with it. dojúkọ kọ̀lọ̀kọ̀lọ̀ kékèké wọ̀nyí. Deal with it. dojúkọ wọn. That little fox is about your weakness. Deal with it. kọ̀lọ̀kọ̀lọ̀ yẹn túmọ̀ sí àìlera ara rẹ. Do you know ǹjẹ́ mọ̀ wípé that the Lord loves every of his child? Ọlọ́run fẹ́ràn gbogbo àwọn ọmọ rẹ̀. I read the story of Cain. bàbá ka ìtàn àwọn You Káínì. know, sometimes when I look at Cain, nígbà tí mo wo Káínì gbà mí. there are so many things that was facing him. àwọn kan pọ̀ ló ń dojú kọ. You might not know. Let me tell you. ìkíní. Look here. Let Ẹ me wo show bí. you this. You know, there was a battle between the devil and the parents of Cain. How many of you know that? ogun kan wà láti Okay. Káínì àti àwọn. Now, look here. The serpent deceived Eve, ejò tan Éfà. and Adam and Eve they fell. Ádámù àti Éfà ṣubú. And before God sent them out of the Garden of Ọlọ́run tó Eden, lé wọn kúrò ní. there was a prophecy àsọtẹ́lẹ̀ ti in wà. Genesis chapter 3, verse 15, Genesis chapter 3 that verse I 15. put an enmity between you and this pé mo woman, ti fi ọ̀tá sáàrin wa ti ejò. and your seed, Àti irú ọmọ rẹ. and his own seed. àti irú ọmọ tirẹ̀. Now look here. God now said, Ọlọ́run wa sọ wípé your seed ọmọ tirẹ̀ will bruise the heel of the seed of this woman. yóò parí. Will bruise the seed, Okay, yóò sọ the seed of the heel. ìdírí ẹsẹ̀ rẹ̀. And our own seed Àti will títí bruise your head, will break your yóò sì head. fọ́ orí tirẹ̀. And the devil say, eh, Jésù wa- I will only bruise the heel. ẹsẹ̀ nìkan ni màá máa jẹ ní. Our own seed will break my head. irú jọ àwa fọ́ èmi Before lórí. he breaks my kó head, tó fọ́ èmi lórí. I will first of all break his head. màá kọ́kọ́ fọ́ ọ lórí náà. And so the battle ogun yẹn wá bẹ̀rẹ̀. shifted from the ó parent. kúrò láàrin àwọn bàbá àwọn To the òbí firstborn. sórí àkọ́bí. Are you in the house? ìjẹ́ ní òyìn. Shifted ó kúrò to the firstborn. lórí ó bọ́ sórí àkọ́bí. Because what the devil wanted was for God to send this, Adam and Eve out of the Garden of Eden. ohun tí sàkánì fẹ́ pé kọ́lọ́ kó lé àwọn. So that they won't be enjoying again. So that they will Gbádùn. be an ordinary wanderer. Wọ́n kàn So jẹ́ bí aláìkiri. he was successful in doing that. Ó ṣe- So ó ti- he now shifted the battle ó wá bọ́ sórí to the seed. sírú ọmọ. Look here. But he didn't know kò wá mọ̀ wípé that it wasn't the seed of the man, kì í ṣe irú but ọmọ. the seed of the woman. irú A ọmọbìnrin ni. woman does not have a seed. irú ọmọ kò ní ọmọ. A woman obìnrin doesn't have a seed. kò ní irú kò ní Kò ní irú ọmọ. kò ní irú ọmọ. Kò ní- Doesn't have a seed. kò ní It is a man. ọkùnrin. Without the seed of man, a woman cannot be pregnant. kò lè lóyún. So he didn't
didn't understand. Kò ní òye rẹ̀. No wonder the Bible says 4 John chapter 1 verse 5. It said the light shines in the darkness and darkness cannot comprehend it. Which means anytime God speaks, the devil might not be able to understand what God is saying. But he will want to fight. Look here. So he now shifted the battle to Cain. Look here. But God loves Cain. Very unfortunate that his sacrifice was not accepted. Was not accepted. But that doesn't mean that God ate him. Do you know that even after his sacrifice was not accepted, God went to him. God went to him and he said, Cain, why is your countenance like this? If you have done well, will you not be accepted? But sin light at your door. His desire is to have you, but master it. Genesis 4:7. Master it. What is the meaning? Take note. Deal with it. He lies at your door. He wants to kill you like he killed your father. He wants to kill you like he killed your mother. Master means Lord. Lord over it. Don't deal with that weakness. Otherwise, the weakness can deal with you. Master it. So to tell you the love that God has for humanity. But he didn't master it. He overlooked it. He didn't master. He overlooked. He was looking at God like this. And he went on his way. And the devil captured him. Right there, as he left the presence of God, he went and looked for Abel. I said, Abel, my brother, let's go to the field. When they got to the field, the Bible says he arose against him and he killed him. At that time, the devil has taken over his consciousness, taken over his mind, taken over his soul, taken over his spirit, taken over everything that he has. So at that time, he was no longer operating on that human realm. He was operating in the realm of the devil, the kingdom of hell. Deal with that little fox. Deal with it. Somebody will say this one is a small lie. Who told you that? Is that written in the Bible? The Bible says 1 John 5 verse 17. It said all unrighteousness is sin. There is no small lie, no big lie. There is no small lie, no white lie, no red lie. Lie is lie. Somebody will lie, and the dead will raise and say, hey, you may lie like this. So you need to understand those little things that you don't know is eating up glory. That's the reason why the Bible says it said follow peace with all men and holiness, without which no man shall see God. This is the meaning. The Lord that the Bible is talking about is the Lord of glory. If you don't see the Lord of glory, there is no way you can manifest glory. Because without the Lord of glory, there is no glory anywhere. The Lord of glory means the custodian of glory. So if you can't see him, you can't manifest glory. But if you want to manifest glory, you must see him. You have a lot of people today, their weakness is anger, high temper. To some, fight. To some, the spirit of their father's house. When it comes on them, if my spirit fathers will mount on me, Bible will put the Bible aside. I don't know what is carrying. Deal with that weakness. If you don't deal with it, you can kill. How do I protect my glory? Number 2, avoid any form of contamination. Yes. In 1 Corinthians 15:3, the Bible says, do not be deceived. Bad company corrupts good manner.
Bíbá èèyàn tó burú ó lè ba ìwà rẹ jẹ́. Ẹgbẹ́ búburú ó ba ìwà bà ìwà rere jẹ́. So anything that seeks to tamper with your glory ohun tó bá láti dín pẹ̀lú ògo rẹ. should not be joked with. ó yẹ kó máa fi ṣàwàdà. Don't joke with it at all. má sì fi ṣàwàdà rárá. Avoid any form of contamination. yẹra fún ohun tó lè dàpọ̀ mọ́ ẹ tó lè sọ di. Because if you miss your glory, torí tó bá pàdánù ògo rẹ. like I said the other time, bí a bá ṣe sọ nígbà that kan. God has the right to cut you off. Ọlọ́run ní àǹfààní láti lè gé ògo rẹ He kú. has the right to replace you. láti lè fi ẹlòmíì dípò rẹ. And you know, jẹ́ mọ̀ wípé even the enemy ọ̀tá gan. has the right to molest you. ó ní Has the àǹfààní right to embarrass you. láti lè yẹ̀yẹ́ láti And to tẹ́ńbẹ́lú ridicule you. rẹ. láti tẹ́ńbẹ́lú rẹ. Today, lónìí the mighty hand of God ọwọ́ Ọlọ́run alàyè will pass through your life yóò sì láyé rẹ kọjá. and restore you in the name of yóò sì Jesus. dá ọ padà. And I pray for somebody, mo gbàdúrà fún ènìyàn kan. you will not miss your glory. o ní pàdánù In the ògo name rẹ. of Jesus. ní orúkọ Jésù. Number 3, ìkẹta. under how do I protect my glory? lábẹ́ báwo ni mo ṣe dáàbòbò ògo mi. Create time for that glory. ya àkókò sọ́tọ̀ fún ògo náà. Create time for it. ya àkókò kan sọ́tọ̀ fún ògo náà. Pay attention to that glory. ṣe ìmójútó ògo náà. Glory has voice. ògo ní ohùn. And when glory is talking and you don't pay attention to that, what the glory is saying, I tell you, you might not be able to tí fulfill the ògo glory. bá sọ tí o sì gbọ́ ohun tí ó ń sọ o lè má lè fògo yẹn o lè má lè fara hàn. You know, these days everybody is going for fast food. à ń lọ sí oúnjẹ tó tètè yá. Fast food. oúnjẹ tó yá. Nobody wants to travel on a service lane, kò sẹ́ tó fẹ́ máa tò mọ́. but on an express lane. lórí express tó yá ni. Express lane. ọ̀nà Fast tó yá. lane. Fast lane. These days we have microwave Christianity. àti ní àwọn kristian tó jẹ́ You bí microwave everything. gbogbo àwọn máa sọ di gbígbóná. Everything. Just microwave. Sharp. Kíákíá. Christianity. Sharp. If it's not, you want to manifest o glory. fẹ́ fi ògo hàn. Create time. Let me tell you Yeah, something. àkókò. There is nobody that has time. kò sẹ́gbẹ́ tó ní àkókò. You create time for anything you want to ìwọ do. yóò ya àkókò fún ohun tó bá fẹ́ ṣe ni. Anything that you value, you create time for ohun tó it. bá mọ rírẹ̀ o gbọ́dọ̀ lè ti àkókò fún un. All of you that are here tonight, gbogbo ẹ̀tẹ̀ wà ń bí láṣẹ doesn't lónìí. mean that you don't have a place to ṣé go. o níbi tẹ́ ẹ lọ. You have your business, you have what you are doing. tẹ́ ẹ ń ṣe lọ́wọ́. So out of no time, you created time ẹsẹ̀ dá àkókò to kan come. láti wá. We have some people since the program began, they have been Right. coming every day, Wọ́n ti every wá day, lójoojúmọ́, every day. lójoojúmọ́. And somebody will be looking at them and say, Àtàwọn ọkùnrin pé, are you the mother of Jesus? wọ́n ni ìyá Are you Jésù? the one that killed Jesus? Ṣé wọ́n ló pa Are you the Jésù? one that crucified Ṣé wọ́n ló Jesus? kú ní Jésù àgbélébùú? No, he is only creating time. Ó kàn ń As you are dàkókò creating rẹ̀. time Bẹ́ẹ̀ ṣe ń for the dàkókò. presence of God, Fún ìwájú you are Ọlọ́run. creating time for your glory. ó ń dá àkókò fún ògo láti Create fara hàn. time. ya àkókò. No more time to be wasted on those irrelevant things. kò sí àkókò láti sọnù fún àwọn kankan tí yóò tiẹ̀ dára. In Habakkuk chapter 2 verse 1 to 3. Yeah. Habakkuk chapter 2 verse 1 to 3. Oríkejì. The Bible says, Habakkuk said, he said, I will stand on my watch. pé màá dúró lórí dúró mi. I want to hear what he's going to tell me. èmi ó Do you know what it retí ohun tí ó gbọ́. To stand on fún one's mi watch? láti dúró lórí ìsọ It Ọlọ́run. might not be an hour. ó lè má jẹ It might not be wákàtí 2 kan. hours. ó lè má jẹ It might wákàtí not be méjì. 3 hours. ó lè má jẹ wákàtí It mẹ́ta. might be a whole day. Ó lè má- It might ó lè be jẹ́ ọlọ́jọ́ 5 weeks. àbí ọ̀sẹ̀ márùn-ún. Standing on the watch. dúró lórí I want to ìsọ. hear. mo fẹ́ gbọ́. And if I've not heard anything, tí mi ò bá sì gbọ́ kankan. I'm not ready to say anything. mi ò ṣetán láti sọ ohun kankan. I'm nothing to say if I've not heard anything. èmi ò ní sọ kan láìsí pé mo gbọ́ nǹkan. Said, I want to stand on my watch. mo fẹ́ dúró lórí ìsọ mi. It was creating time. ó ń dá àkókò tirẹ̀. While others are busy prophesying about that, it was creating time. láì gbà táwọn èèyàn sọ tẹ́lẹ̀ òun Great ṣetán time. ṣẹ̀dá àkókò ṣàkókò yàtọ̀ lọ́tọ̀. While others are spending 3 hours browsing, he Tí wọ́n- was busy Òun- studying the word of God. òun Great kà- time. yà àkókò sọ́tọ̀. While others are entering That the was first, all. every website. Gbogbo website. He was entering the Bible from Òun Genesis to wọ- láti Revelation. Genesis. Entering, coming out, Òun entering, wọ̀, coming ó out, jáde. digesting. It was creating time for Ó the dàkókò manifestation of fún His ògo rẹ̀ glory. láti farahàn ní. We say, okay, how many of you are going to read the scripture from Genesis to Láti- láti Revelation Genesis- in a whole Genesis year? And to we have ọdún. few people Á sì last lọ́pọ̀ year. èèyàn, And lọ́pọ̀ somebody èèyàn. say, Á sọ Shebi, pé- they don't have business now. wọn ò ní tó ń ṣe ni. It's because they don't have exam to wọn ò to ní be. They ìdánwò don't láti have kà. to face. wọn ò ní nǹkan láti dojú kọ No, ni. they created time. wọ́n dá ya àkókò sọ́tọ̀ fún ni. Those that do go to the house of God àwọn tó early máa lọ sí ilé because Ọlọ́run. they don't have anything to do wọn ò now. ní nǹkan tó ń ṣe ni. That's why you see them in church every day. Àtàwọn àníwọ̀n If ní they have ìjọsìn. business, wọ́n real máa ń business, ní okòwò they gidi. will have time to be going to church. wọn ò ní láti máa lọ sílé It's a ìjọsìn. mistake. àṣìṣe lágbára. Anything you value, you create time ohun for tó it. bá ti ní ìmọ̀lára tó Create time ya àkókò for your destiny. fún ògo Do rẹ. you know that your
destiny, your glory is even expecting you ó ń retí rẹ to pay attention to it. láti lè Your destiny is ògo speaking rẹ. here. ó ń sọ̀rọ̀ bí It's speaking here. ó ń sọ̀rọ̀ bí And you are facing this ó sì direction. kọjú sọ́nà How will míì you manifest? báwo ni ó ṣe You máa did fara not hàn have time for that destiny. tó o bá ní àkókò fún ògo náà Great time. yá àkókò sọ́tọ̀ Great time to understand what to do and what you ought not to do. yá àkókò sọ́tọ̀ láti mọ ohun tó yẹ kó o ṣe àti ohun tó yẹ kó o ṣe. Samson was told all the do's and don'ts. Aṣọ Yes, nǹkan tí ò he yẹ kó did ṣe, great àkókò tó time yẹ for kó ṣe. it. He was busy ó kàn rìn wandering about. ó kàn rìn kiri Wandering about. Ó rìn kiri. Great time. yá àkókò sọ́tọ̀ Because of our time, let's go to number 4. ìkẹ́ni torí àkókò wa Because I want to tell you just 5 and ọ̀sán bíi then márùn-ún we get into prayer. a sì wọnú àdúrà lọ. Number 4. ìkẹ́ni Guard your glory jealously. Guide it. Guide it. dáàbò bo ògo rẹ Guide it. dáàbò bò Just make sure that you guide it. rí dájú pé o dáàbò bò Under that kí o protection, wú you rẹ̀ guide. Wherever you go, ibi guide tó bá it. lọ dáàbò bò You know, if you see anything that is coming tó bá lọ to touch your eye, what did you ọkàn do? ojú rẹ What will you do now? kí lẹ́yìn yóò ṣe Eh? What kí will lẹ́yìn you yóò do? ṣe Eh? Will you just allow Ṣé màá that thing to máa- enter your eyes? kó kàn You wọ ojú won't. lọ. Even the Lord has done it in such a way Ọlọ́run that ti wá ṣe pé if anything is coming tí kan bá ń bọ̀ to enter this eye, láti wọnú ojú what do you yìí, think will happen? kí ló máa ṣe? Automatic is like the thing is God has done Ó it dàbí that Ọlọ́run ti way. ṣe nǹkan síbẹ̀. It has been programmed. tí a ti ṣètò rẹ̀ síbẹ̀ It has been programmed. Tá a ti ṣètò You rẹ̀ síbẹ̀. see, the eye Ojú. will close. afárá ẹ̀ dì That's the way God programmed it. bí Ọlọ́run ṣe ṣètò rẹ̀ nìyẹn And that's the way God programmed our life. bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe ṣètò ayé Anytime wa there's a pit, tí kòtò bá ti wà níbì kan something will check you. ohun kan yẹ̀ ọ́ wò Something will say, no, no, no. a sọ fún mi wípé It's rárá only that we are not paying attention to it. torí pé a ò kọbi ara sí àwọn kan wọ̀nyí That's it. tó fà á nìyí. Anytime you want to embark on a journey, tó bá fẹ́ and that tẹ̀sán journey is too risky, you discover Ó ti le that jù. your spirit Ẹ̀mí will be rẹ. disturbed. Ó máa- Something will tell you. nǹkan máa sọ fún mi wípé And a lot of people, they say, àwọn that sọ pé thing, n tó that sọ fún mi spirit ní is ẹ̀mí telling me. yìí Oh, ó sọ fún mi o I didn't mean I understand what he Ká ní was pé mo saying. ti ní Oh. òye rẹ̀ Maybe I tó wouldn't sọ. have fallen into this thing. Mo bá lè But má that sọ thing àti- is telling me. Oh. Ó sọ fún mi, ó sọ It's fún mi. because you don't pay attention to it. torí pé o ò fojú sọ ohun tí ohun tó ń sọ Get it very well. dáàbò bò dáadáa Cover it. dáàbò bò Don't allow anything. má ṣe to gbà come. káàrùn tó jẹ́ ìtọ́kẹ́yìn Resurrect that dead virtue. jí ohun tí ó ti dòkú Effect the resurrection. jí kó di àyè That dead virtue, that dead potential, Ohun tí Ọlọ́run that ti dead gbé glory, sínú rẹ. that dead destiny, Ohun tí that dead àyè- talent, gift. Effect the jí wọn resurrection. padà Effect it. jí wọn padà kí wọ́n bọ́ sójú iṣẹ́ How do you do that? báwo ni wàá ṣe ṣe léyìí Number 1, ìkíní aggressive faith. pẹ̀lú Number 2, ìgbàgbọ́ tó aggressive gbóná word. Number ọ̀rọ̀. 3, ìkẹta aggressive fire prayers. pẹ̀lú àdúrà tó gbóná jọjọ So, and that's the reason why when you are praying, Tó bá when it gbàdúrà. comes to the issue of glory, Tó bá dọ̀rọ̀ it's ògo. a do or die affair. iṣẹ́ kú tàbí kó yé ni You pray as if you will never pray again. wàá gbàdúrà bẹ́ẹ̀ ni pé tó ò ní gbàdúrà mọ́ ni You pray. wàá See, gbàdúrà you come out of the flesh wàá kúrò nínú ara and enter into the realm of the spirit. wàá sì wọnú ẹ̀mí lọ Pray for glory. gbàdúrà fógo Pray for glory. gbàdúrà fógo Because everything about you should be glory. torí ohun gbogbo tó bá jẹ́ tìtì rẹ ó yẹ kó jẹ́ nípa ti ògo ni From the ear. láti orí rẹ I pray God. mo gbàdúrà ọlọ́run yóò ṣì wá lójú There are some things that is so deep about this ear. àwọn kan wà tí ó jinlẹ̀ nípa irun orí yìí About it. kí There program are tó some parí things pa that are so deep àwọn kan wà tó that when the jinlẹ̀ Lord open my eyes nígbà tí ọlọ́run ṣí to ojú bàbá understand it, láti ní àwọn òye kan there are so many things that is so deep about this your head. àwọn kan tó wà tó jinlẹ̀ nípa orí rẹ yìí And we have a lot of, yàn if somebody a knock on the head down, wọ́n á down ṣàkọ́ kọ́yọ̀ anyhow, lórí bó bá ṣe you wù just wọ́n allow one witch somewhere to just be laying their hands on you. àgbà àwọn àjẹ́ kan láti máa gbọ́ wọlé We have a lot of people in the name of looking for solution. wọ́n ń wá ojúṣu They have ọ̀rọ̀ lay hands on them, they lay leg on them. wọ́n ti gbẹ́sẹ̀ lé wọn On lórí their head. One day I was watching, ní ọjọ́ kan bàbá you know, wò I was watching, I think on Facebook, lórí Facebook we are a man of God. ibi tí I ìránṣẹ́ don't ọlọ́run know. èmi ò mọ God have mercy. Olúwa ṣàánú You putting leg o ẹsẹ̀ rẹ̀ on somebody lórí ènìyàn because he wants to anoint in Torí the name ó of fẹ́- looking for torí solution. ògo tó fẹ́ wá
Such people, are they daft? ṣé wọ́n òye wọn kú ni tó kúrú ni. Is that anointing? ìjẹsẹ̀ ìfàmọ́yàn nìyẹn. I was standing on somebody What's as the if, story here? as if you are standing on bẹ́ẹ̀ni gbọ́dọ̀ lórí ilẹ̀. in the name of anointing. Is that anointing? ṣé ìfàmọ́yàn nìyẹn. I don't blame them. I don't blame them. èmi ò blame wọn. The reason why I don't blame them ìdí tí mo fi blame wọn rèé. is because torí wípé you are the problem. ẹ̀yin gangan ni ẹ ní ìṣòro You yẹn. are just running here and scatter, lẹ́ẹ̀ni looking for kíjokíjo solution where there is jẹ́ no ìwáyé solution. àbájá àsìkò. The Bible says in Daniel 11:32, it said, "Those who know their God, they Àwọn shall tó be mọ Ọlọ́run, strong, wọ́n ní and agbára. they shall do exploit." Wọ́n sì It tó didn't ga. say, it didn't say Kò sọ you will wípé- be looking for. You are the solution. ìwọ lẹni tí ó fún ọ ní. You carry solution. Ó gbé ìjì. Jesus Jésù. is inside of ó you. wà nù rẹ. Except the Jesus that you are carrying on about is a fake one. tó bá yẹ pé Jésù tó If gbé it's ìṣojúlówó original one, ó bá jẹ́ ojúlówó You have rẹ̀. the solution. ó ní You can command. ó lè pàṣẹ. In Matthew chapter 16 verse 19, he said, "I will give unto thee the keys of the kingdom. Whatsoever you bind on earth shall be bound in heaven. Whatsoever you loose on earth shall be loosed in heaven." It tells you, if nothing is bound there, it means that you have not bound there. If nothing is loose there, it means that you have not loose here. ó ti tù láyé ni. So you can do and undo in the realm ó of the lè ṣe spirit. ó sì lè má lè ṣe nínú ẹ̀mí. You can create your own world. ó lè dá ayé tirẹ̀ ó lè ṣẹ̀dá rẹ̀. You can tell the devil meshanu. pé Sátánì gbẹ́nu dákẹ́. You can tell the devil shut ó up. lè sọ pé gbẹ́nu dákẹ́. You can tell the devil enough is enough. pé ó tó gé Sátánì. You can break the head of the devil. ó lè Now, fọ́ orí èṣù. look here, look ẹ wo here. bí. The prophecy still stands forever. àsọtẹ́lẹ̀ ó sì dúró títí láláí. He said the seed of the woman will break the head of the serpent. ọmọbìnrin yóò fọ́ orí Sátánì. And Jesus is the seed of the woman. Jésù ní sí ní irú ọmọbìnrin náà. And so Jesus, the seed of the woman, lives in ó you. wà nínú rẹ. And you can't break the head of the serpent ó sì wá lè fọ́ that is orí biting you. tó ń bá ọ That jà. is biting your children. tó ń bá àwọn ọmọ rẹ jẹ́. And that serpent is oppressing Ètò náà sì oppressing wá your ó sì wá glory. ní ọmọlẹ̀, Oppressing your ọmọlẹ̀. glory. Ó ní Excuse ògo rẹ me. mọ́lẹ̀. Look here. Ẹ The wo bí. Bible did not tell us that we shouldn't kill any animal. Bíbélì sọ pé ká má pa ẹranko kankan o. Let any human being jẹ́ kí ènìyàn kan turn himself to a bird. kó You have sọ̀rọ̀ the jẹ́jẹ́. right to kill it. ó ní You àṣẹ are not láti killing pa any wọ́n. human being. You are killing an animal. ó pa èèyàn You are kan. not a sinner by killing an animal. Oh, You are not a sinner by killing a bird. You are not a sinner by killing a leviathan. You are not a sinner by killing like killing a snake. ó jẹ́sẹ̀ nígbà You tó kill. pẹ́ jù. ó pa. You carry solution and you are being molested. You carry solution and you are being harassed. You carry solution and you are being oppressed. The demon will come to your dream and oppress you. He will oppress your mouth, oppress your nose, oppress your ear, oppress your head, oppress your hands, oppress your leg, oppress you, oppress you, oppress you, oppress you, oppress you, oppress you. Somebody came here sometimes ago and she narrated a dream. What was the dream? She saw that somebody she's a teacher. She works in a particular school. And so the proprietor just came one day, one morning like that, and lay hand on her. And she started vomiting. Cowries. I said, hello. I said, hello. I said hello 3 times. Do you want to hear me? I said you need to go and resign. If you don't resign, by the time you leave that place, you will leave empty-handed. Every glory in you must have been taken away. I said that school is a demonic school. Say go resign. Say, this is on the 15th. I said, are you out of your mind? This is on the 15th. Please let me wait till the end of the year. You're on your own. Wait. You don't know, maybe tomorrow will be the day they will perfect what they have started in your life. By the time they finish using you, they will sack you. When they sack you, you go empty. There are some people you don't talk to them gently. There are some people you don't talk to them gently. You shout at them so that their understanding will be open. A girl was failing an exam. Every exam. She failed every available exam. She failed. And they brought her. I didn't know, under the Spirit of God, I just shouted. Don't fail it. What happened to you that your brain has been taken away? She said,
somebody used to come. Ẹnìkan máa ń wá. She mentioned her name. Ó wá dárúkọ ẹni náà. She will come and take her brain away. Á wá láti wá gbọ́ ọpọlọ rẹ̀ lọ. On the eve of the day that the exam will be started. Òru mọ́jú ìdánwò tí ó bẹ̀rẹ̀. And the brain will be replaced by that girl's brain. Nígbà tí she must have read. She kàwé goes to dáadáa. the best school. See, going to the best school lọ sí ilé ìwé tó dáa jù. does not mean anything. Kò túmọ̀ sí ohunkóhun. With big building. Àkọ́ àwọn ilé tó pọ̀. With big building. Àwọn ilé tó tóbi. With AC. Pẹ̀lú àwọn. Does not mean anything. Kò túmọ̀ sí If the demons are in charge. Tí àwọn demons bá wà lójú tẹ́. They can drain the brain. Wọ́n lè fa They orí can náà gbẹ. drain everything that you are teaching those children. Wọ́n lè fa ohun And gbogbo tó that's kọ. why Wọ́n lè fa if your mú. children will go to school, let your children go to anointed school. Jẹ́ kí ọmọ rẹ lọ sí ilé ìwé tó ní Schools that carry anointing. School that when they pray in the morning, both the proprietress, headmistress, all the teachers, all of them will speak in tongues and blast tongues on the head of your children. Wọ́n á sì gbàdúrà lórí àwọn ọmọ rẹ. By the time they get to the classroom, their understanding will be open. Iye wọn ti ṣí. Not the kind of school that Kì í sí ilé ìwé tó máa lọ. before the day break, one demon will just come and press their head A ti wá tẹ orí wọn rì. and pamper them. A sì wá fọwọ́ ra wọn. Pamper them and they become a pamper. Pampers. You know pampers. They become a pampers. When they are being pampered in the dream, they become a pampers. And what happens to pampers? Pampers end up in a dustbin. Anyone that is being pampered in the realm of the spirit end up in a dustbin. I pray for somebody in the name that is above the covenant. Any power that wants to make you to end up in a dustbin, I command them to be roasted by fire. If that amen is louder, you'll be number one to receive the blessing. Stand up. I believe in the resurrection power. I believe in the resurrection power. I believe in the resurrection power. I believe in the power of the Lord. Hallelujah. I believe in the resurrection power. Oh yes, I believe in the resurrection power. I believe in the resurrection power. I believe in the power of I believe in the resurrection power. I believe in the resurrection power. I believe in the power of the Lord. Oh yeah. I believe in the resurrection power. I believe in the resurrection power. I believe in the resurrection power. I believe in the power of the Lord. I believe in the resurrection power. I believe in the resurrection power. I believe in the resurrection power. I believe in the power of the Lord. I believe in the resurrection power. I believe in the resurrection power. I believe in the resurrection power. I believe in the power of the Lord. Hallelujah.
is holy. Shall be restored tonight in the name of Jesus. Ese dobi ogun sita olùgbàlà jago oníyàwó báwo máa kọ́ hallelujah. Ìdádókè ogun sita olùgbàlà jago oníyàwó báwo máa kọ́ hallelujah. Begin to pray. Let the Lord, let there be resurrection of my dead glory tonight. Let there be resurrection of my dead glory tonight. Let there be resurrection of my dead glory tonight. Oshidobi ogun titan olùgbàlà dàgbò orí ayọ̀ làwọn máa bọ̀ hallelujah. Ìdádókè ogun titan olùgbàlà dàgbò orí ayọ̀ làwọn máa bọ̀ hallelujah. Oore ọ̀fẹ́ o àdùn nílé tiwa ayé yorùbá pẹ̀lú oore ọ̀fẹ́ o. Oore ọ̀fẹ́ sá ìgbẹ́kẹ̀lé Jésù kò fún aráyé ó fún ìfẹ́. Oore ọ̀fẹ́ ló wà orúkọ mi lọ́rùn ó kí mi kò ọ̀dọ́gúta tó dá ìhà mi oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ sá ìgbẹ́kẹ̀lé mi Jésù kò fún aráyé ó fún ìfẹ́. Láti gbàdúrà ojú mi lójoojúmọ́ láti jẹ́ kí n ṣàkó oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ sá ìgbẹ́kẹ̀lé mi Jésù kò fún aráyé ó fún ìfẹ́. You are going to shout. Blood, when you shout the name of Jesus once. Blood of Jesus 7 times. Speak for me tonight. Speak for me. You shout the name of Jesus once. You shout louder than anyone. And you shout 7 times the blood of Jesus. Speak for me tonight. Speak for me tonight. I want to possess my glory. I want to recover my glory. Let the blood of Jesus speak for me tonight. Open your mouth. Blood of Jesus, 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 blood. Shada yalaba sheke, irada yalaba shedeya, ikapakato, imando yalabo sanda, irakata pakato kato, ibrokoto prosukata, ipanda yalaba sanda. Rakata. I owe somebody we pray. Imando yelebo sikata. Ikapayala basondo. Imando yelebo sikato. Improshata. My God, let the blood of Jesus speak for me tonight. Speak for me tonight. Iradadadada. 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 Iradaya. Ikapakato. Ikapayala basege. Imanto yelebo sukata. Imakato yala basikata. Improsokata. Improsokoto. Irakata. Iroto yalaba. Imanda yalaba soto. Ibata yalaba sokoto. Ikapa yalaba sokoto. Iranda balaba.
In the name of Jesus, let the blood of Jesus speak for me, speak for my family. In a masokete, in prosokoto, in brasataya, yarada masata, in a magapa, in a magapa, in magadawa, in rangadaba, in rantoya lavaseda. Blood of Jesus, let somebody pray, let somebody pray. In a mataya lavasoda, I pray for the blood of Jesus. In a masanta yalaba, in a maseketo, in makato yalaba, in ranamaseke. I pray for the blood of Jesus, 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 blood of Jesus. Ah, irakata, irapaya, irakata, inakata, inakapa, inagata, irapasokete, impayekete, improsokoto. Blood of Jesus. Let somebody shout blood of Jesus. Inakata, blood of Jesus. Irataya, irakata, irakata, irataya, irataya, irakata. Blood of Jesus. Shatatatata, irapaya la basokete, irakata brakata, ijakata prosokoto, irana makapala basitaya, irokoto prosokoto, irakata brasokete, emakata ya la basitaya, irakata prosokoto, irakata prosokoto, irana makapa. My Father, irana makapa, irana makapa, irana makapa, irana makapa, irana makapa. Thank you, Father. In Jesus' mighty name we pray. Amen. We are going to pray. Lord, wherever my glory is, I recover tonight. Our God is a God of recovery. He can restore. It doesn't matter the height that you are falling from. He can restore. He has the power to do that. That was the reason why he came to this planet Earth, to restore what was stolen in the Garden of Eden. Adam fell by eating, and Jesus came and did the work by fasting. What Adam lost by feasting, what Adam lost by feasting, Jesus restored by fasting. So that was the reason why Jesus came. He has come to restore. He said, "If come not but to steal, to kill, and to destroy." He said, "For I've come to give you life." This is the meaning. I've come to restore that which the devil has stolen. I have come to restore that which has been destroyed in your life. I have come to restore that which has been killed in your life. And not only that, he is ready to restore in abundance. Please pray more than anyone. Shout more than anyone. Everything that has been stolen away, my glory that has been stolen, the glory of my children, the glory of my family, the glory of my marriage that has been stolen away, I recover. I recover. I recover. I recover. Open your mouth. Ipayala payala, rikata kata kata, imando yebo sada, ikapata yala basekete. I recover. Imando yelebo sono. I recover by the power of God. Imanda yala baseke, imato yala baseketa, imbrosekete. My Father, I recover everything I've been stolen. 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 I recover. I recover. I recover. I recover everything that be stolen. I recover. I recover. I recover. I recover. I recover. I recover. In the name of Jesus, everything that is stolen. I recover. I recover. I recover. I recover. I recover. In the name of Jesus. In the name of Jesus. I recover. In the name of Jesus. In the name of Jesus. I recover. In the name of Jesus. In the name of Jesus. I recover. I recover. I recover. I recover.
I recover. I recover. Yes, thank you, Father. I recover. I recover. I recover. Make sure that you are praying. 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 I recover. I recover. In the realm of the spirit. I recover. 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 Jesus. I recover. I recover. I recover. Jesus. I recover. I recover. I recover. In Jesus' mighty name we pray. Amen. I want you to pray this prayer because of somebody. Mo fẹ́ kẹ́ gbàdúrà yìí tó bẹ́ẹ̀ nìkan. Every evil hand Gbogbo owó òdì that been laid on me, tí a ti gbélé mi lórí. I cut you away. Mo gé yín wẹ́wẹ́. I destroy you. Mo pa yín run. See, Ẹ wo bí? you got to be very, very careful O gbọ́dọ̀ kíyèsára of anybody that lay hands on you. ẹni tí ó gbọ̀wọ́ lé lórí. One of my sons in the Lord, Láwọn ọmọ mi ní Olúwa. the first said that graduated 2003, Sí ẹ̀ka àkọ́kọ́ tó kọ́ jáde. and said Ó sọ kan pé the church he left while he was coming for the training. ìjọ tó kúrò kó tó wá sí ẹ̀kọ́. The pastor wanted to pray for him. Olùṣàkóso gbàdúrà fún wa pé Call him for. ó pè wá. And while he wanted to pray, Tó wá fẹ́ gbàdúrà fún. he now lay his left hand on him. Ó wá gbọ́wọ́ òsì rẹ̀ lé lórí. He didn't know Kò mọ̀. until the week of the graduation. Títí di okùn ọ̀sẹ̀ kan tí ó ṣe tó jáde. I put all of them in 7 days dry fasting. Wọ́n sọ wọ́n sínú bíríbírí ọlọ́jọ́ méje. In those days, you can't graduate without 7 days dry. Nígbà yẹn lè kówé jáde láti gba bírí ọlọ́jọ́ méje yẹn pé 7 days dry. ọjọ́ méje bíríbírí. If I give you water, it will be 5, the 5th day. Ọjọ́ karùn-ún ni màá tó fún olómi. And so he now dreamt. Ó sì wà lálàá. I saw Ó sì rí i pé a ring òrùka in the hand of that man ní ọwọ́ ìránṣẹ́ náà and lay on him. tí ó gbọ́wọ́ lé lórí. I said, if that one has laid an evil hand on Tó you, bá wá ti gbọ́wọ́ òdì Me! lórí èmi o. Màá gbọ́wọ́. broke that yoke. Màá sì bà àjàgà náà jẹ́. Broke that yoke. Listen carefully. Ẹ wo bí. You got to be very, very careful. O gbọ́dọ̀ ní ìkíyèsí There ara. are so many demonic prophets. Àjọ ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ dẹ́mọ́nì. Demonic minister. Àwọn dẹ́mọ́nì ti iṣẹ́. Occultic minister. Àwọn dẹ́mọ́nì òkùnkùn. When you enter, Tó bá wọ bẹ̀, you are in for trouble. o ti wà bẹ̀ fún wàhálà ni. The time has gone. Lift up your 2 hands. Gbọ́wọ́ rẹ̀ méjì sókè. Let me speak a word. Jẹ́ kí n sọ̀rọ̀ àṣẹ As I kan. am commanded. Bí a ṣe pa aláṣẹ fún mi. The Lord has sent me. Ọlọ́run ṣe rán mi. I prophesy any evil hand that been laid on you by the power of God. I take it away. Let your amen roll like thunder. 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 Everyone under this voice, I prophesy by the power of God, by the hand of God, we come upon you. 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 In the name of Jesus, I protect myself in the realm of the spirit to anywhere where your glory has been kept, and I set your glory free. I command your glory to be restored. I command your glory to be restored. I command your glory to be restored. In the name, so shall it be. Put that 2 hands on your head. Gbọ́wọ́ méjèèjì lórí rẹ̀. Jacob told his children, Jacob sọ fún ọmọ rẹ̀ he wípé said, gather ye yourself together. ẹ kúrò ẹjọ́ pọ̀ báyìí o. I hear. Mo gbọ́. Gather ye yourself together, ye Ẹ sons kúrò of ẹjọ́ Israel. ọmọ Let Ísírẹ́lì. me tell you what is going to happen to you Jẹ́ kí n sọ fún ọgbà in the nearest future. Ní ọjọ́ iwájú. Everything that Jacob said Ó ti Jacob came sọ. to Ó wá pass. sí ìmúṣẹ. I prophesy. sọtẹ́lẹ̀. Pakatuli katulima andayala baseketeria. I declare Àṣẹ. every word that comes out from my mouth Ọ̀rọ̀. is authority. Ó láṣẹ. I decree Àṣẹ. as from today, Láti òní. every curse, Gbogbo ègún. every curse Ègún. upon your life Lórí ayé rẹ. that does not allow manifestation of glory, Tó yẹ kó fara hàn. I cancel it. Fagilé. I cancel it. Fagilé àmín. I cancel it. Fagilé àmín. I cancel
In the name of Jesus, I prophesy. As from this day, you are blessed. Your children are blessed. Your wife is blessed. Your husband is blessed. Your parents are blessed. In the name of Jesus. I bless all overcomers. I bless everyone that is connected with this ministry. In the name of Jesus. So shall it be. It is well with you. So thank you, Father. Thank you, Lord. I decree as you go to sleep tonight, may the hand of God go with you. May the light of God shine upon you. May you encounter God. May God encounter you. So shall it be. It is settled. Thank you, Father. Thank you, Lord. Before this program runs to an end, you will share the greatest testimony. In the name of Jesus. Thank you, Father. In Jesus' mighty name we pray. Amen. Amen. In Jesus' name. Put your hands together, Miss Seat. Ẹ pàtàkó kẹsì jókòó. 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 Ẹ pàtàkó.